Abimbola ìjòyàwó ọmọ Kúpolú ìjòyàwó aya Agunloye òkú ọdún. Happy birthday to you, oríjọ pẹ́ láyé. Abimbola ìjòyàwó ọmọ Kúpolú ìjòyàwó aya Agunloye òkú ọdún. Happy birthday to you, oríjọ pẹ́ láyé. Abimbola gbéra lẹ̀, ó yá gbéra lòdìdè arẹwà lóbìnrin tó mọ́ lẹ́sẹ̀ bí aláàríyé yín fún jòwé yín mẹ́nu kún. Gbogbo December 25 kúkú lọ́jọ́ bí rẹ̀, ó ń bá Jésù Olúwa wá, ó ń bá aṣọjọ́ bí lọ́jọ́ kan náà, Ọlọ́run ọba lọ́jẹ́ sísáyé. Ọmọ Mr. Kinlolú Kúpolú yìí, Abimbola tó ọba jayé títí o má gbàgbé bàbá mi tọ́jà. Mr. Kinlolú Kúpolú yìí, bàbá tó bí ọlọ́mọ, má gbàgbé màmá mi arẹwà lóbìnrin, màmá tó bí ọlọ́mọ. Mrs. Wẹ̀mímọ́ Kúpolú yìí ni mo wí hùn, abiyamọ tó bí ọsílẹ̀ ayé. Abimbola ó tún ti ṣọdún èyí náà, aya barista Olúṣẹ́gun Agunloye ó tún ti ṣọdún èyí náà nù. Ọmọ ṣe àpá rẹ yóò sì mọ̀ọ́ká, owó màmá dọ́là di Olúwa dára sí mi, owó màmá dọ́là Olúwa Michelle wàá gbó láyé wàá dàgbàjà wọn ẹni òrò, kó wá sígbà tí wàá lò láyé onígbọ́kú ọkọ onígbọ́kú ọmọ ire báyìí lójú owó orí òjòjú ń ṣòwò. Kọ́mọ lè nàjà kókó lárọ̀ tálẹ̀ ara pápá abẹ́sù ibi gìdàgìdà abẹ́kùn. Ó tún ti pé 40 náà nù, 40 ọdún. Elédùmarè ọba lọ́dẹ̀ sí àwọn tẹ́ẹ̀jọ jójú ẹgbẹ́ òsì mọ́. Ọ̀pọ̀ ti kú o, ọ̀pọ̀ ti lọ, Ọlọ́run ọba lọ́dẹ̀ sísáyé. Ọmọ pé kò sí bí ṣe tí wọ́n níyàlé bàbá tó bí ọlọ́mọ. Àti yeye ẹ̀kúkú ni mọ̀mọ́lé bàbá òun ilé yeye tó bí ọlọ́mọ. Ìdànrè kúkú ní ilé bàbá rẹ̀, ìdànrè mọ̀jú ọba. Ọmọ àfàdán ṣẹbọ, ọmọ olókè mẹ́rìndínlógún, mẹ́rin àdúró bọ̀, mẹ́rin àbẹ̀rẹ̀ bọ̀, mẹ́rin àkúlẹ̀ bọ̀, mẹ́rin tó kú ó ní ìtàn fi ń ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àrígbábuwó, ọmọ onífowó agbọ̀ngbẹ, ọmọ olómi tí kan tẹ́rẹ́tẹ́ lórí òkè òkúta, ìlú tó gbé yíká, ọmọ àṣàpàtọ̀dọ̀ àṣòkúta dọ̀rọ̀, ọmọ wá ọmọ ẹkùn tí fi torítorí, ọmọ ẹkùn tí fi tìrùtìrù. Àtẹ̀tí ọ̀pẹ̀kùn lóde bàbá rẹ̀, àtẹ̀tí ọ̀tẹ̀kùn, àtẹ̀tí ọ̀jẹ̀kùn, òkèrè ni wọ́n ti máa na jẹ̀kùn nílé bàbá tó bí ọlọ́mọ ní lóde Ìdànrè. Ó ti ṣọdún èyí náà nù, ó á sì bá ṣe nílé bàbá, táàtún ní nílé yeye o, mọ̀mọ́lé màmá tó bí ọlọ́mọ. Gbogbo Ondo tí mo mọ̀ ló ní lárí, ṣe bó ń dúró fún nílé màmá mi Wẹ̀mímọ́ aya Kúpolú yìí. Ondo ẹ̀ kí mo fún ọmọ rẹ̀ yín jájá, Ondo kan ìlà méjì, Ondo méjì ìlà mẹ́rin. Ayérò fẹ́ máa dọ́kọ̀ níbi owó gbèsò máa tọrùn bẹ̀rẹ̀ àlè. Adọ́kọ̀ lójú àgbàrá kíyanrìn ọmọ gbọ̀n sí. Ondo kan ìlà méjì, Ondo méjì ìlà mẹ́rin. Ondo kan gbọ́dọ̀ jẹ́wé rẹ̀ wọ́n sì gbọ́dọ̀ jẹ́ gbogbo bẹ̀. Rọ́wọ́ ìjọ alágbẹ̀dẹ ọba arọwọ́ mọ́, tọlọ́kọ́ta ládàá yọmọ rò lọ́nà oko nílé yeye tó bí ọlọ́mọ. Wọ́n ní alágbẹ̀dẹ ti jẹrin àwọn èṣù òṣọ̀gbẹ̀rì kó fẹ́ yíbò jẹ́wò. Wọ́n mọ̀ pé ya alágbẹ̀dẹ òkúkú ràn rí nígbà tètè dáyé. Ọmọ ẹni mẹ́ta ní ìbàjẹ́, ìbàjọ́ máa látara amọ̀jẹ̀ owó, ìbàjọ́ kò ní gbúgbúrú máa rórí wọn sẹ́nu. Ìbàjọ́ máa lágbẹ̀dẹ máa yá fínà máa dú lójú máa dú lẹ́nu ogun mi sùsùsùsù lọ́nà tirẹ̀. Tí n bá kí ilé yeye rẹ̀ lọ́wọ́ ilé yeye tó bí ọlọ́mọ. Àgbẹ̀dẹ òkúkú ṣe èlé òkun nílé yeye rẹ̀ ọlọ́mẹ̀mú níbẹ̀ ni. Méje lògùn níre, ògùn alára ni wọ́n gbàjẹ́ ògùn onírè wọn àpapọ̀. Ògùn gbàjámọ̀ irun orí níjẹ, ògùn oníkọ̀lá wọn àmùjẹ, ògùn wádòwádò ẹja bú níjẹ, ògùn mọ́là wọn àjẹkúrú funfun. Mo
fàgbò lọ mi ọlọ́yà nìyá mi lè mọ́ mu jágbó àfàǹjàgbò ṣé tó bá sọdún mọ̀lẹ́ ṣé wọ́n pọmọ lè mọ́ mu kankan ní ọmọ koríko odò tìrú tójó tẹrùn ilé yeye tó bí ọlọ́mọ ni Ondo ẹ̀kí mogun ará jàmá Abimbola ó ti sọdún èyí náà ọdún tí ń bọ̀ abẹ́ láyé tó bá jáyé títí bá ń tọ́jú ọkọ tọmọ rírì aya bá mi tọ́jú barista Olúṣẹ́gun Agunloye ọmọ wọn lákùbá àkókò ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ olókè tí tọkọ láyà àkókò onílẹ̀ òbí olóbì ìṣèjì olóbì ìṣẹ̀fà olóbì ìṣẹ̀gbẹ̀ndínlógún bá ń tọ́jú ọkọ rẹ̀ dáadáa má wá gbàgbé àwọn àbúrò rẹ̀ látòrí Dr. Akínwálé Kúpolú yìí atọ́lá Súnkànmí Kúpolú yìí wọ́n jà orí wọn ní UK lágbára lọ́wọ́ ọba wọn apẹ̀rẹ̀ òkò délé bó bá ṣe tọ́jú àwọn méjèèjì má tún gbàgbé àbúrò rẹ̀ Yétúndé Kúpolú yìí bá ń tọ́jú rẹ̀ dáadáa gbogbo ẹbí Kúpolú yìí gbogbo ẹbí yín lọ́dà tí wọ́n ní lárí happy birthday to you o Abimbola ọmọ Kúpolú yìí aya Agunloye ìgbà ọdún ẹni ló fi ṣe láyé ẹ̀mí ẹ̀ tó ṣe 40 láṣẹ 50 láṣẹ 60 láyé wá ṣe 70 80 òní bẹ́ẹ̀ nínú sáré agbára ọlọ́run ọba 90 gan bẹ́ẹ̀ lókè pẹ̀ 100 wá pẹ́ lọ́wọ́ wá pẹ́ lẹ́sẹ̀ wá pẹ́ lójú wá ṣe 120 nínú àlàáfíà ohun ìlera tó péye long life and prosperity lágbára ọlọ́run ọba tó bá bí ẹ léèrè pé ta lókè ẹ̀kú ọdún ó ṣàtìmọ̀ pé mi náà ni àmọ́ ó lè mí jẹ́ ìwọ ni mi olódùn ọba ọmọ àtẹnigbọ̀ rẹ̀.